could then wo ye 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 wa ten wo wa ni le e ku fo mo ni an se akiyin tesho tesho akiyin tologun tologun e ku bojo ojo se ri emi na ni omo yin ore yin ololufe yin oludare olusan omo olusiaguto samuel olusego olusan baba ye wa la gbe wa loni o sori eto yi gbẹrù ayé yín tó wo bínrin ọlọ́run ọba wa gbé ẹ kú ojúmọ́ ẹ kú fọmọnìyàn ṣe orí ètò yín ètò wa talk show náà la wà lórí the African portal radio/tv ìlú bíi tó rà wà lórílẹ̀-èdè south africa níbẹ̀ láti ń dàbí ẹ̀rù tá a ti rọ̀ bí òwe apá pàtàkì ló gbọ́ àwọn ènìyàn tó ń fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa tó sì ń gbà wá nímọ̀ràn bá a ti lè ṣe kó tún dára sí a dúpẹ́ lọ́wọ́ yín a dúpẹ́ lọ́wọ́ ọgbọ́n yín tẹ́ ẹ wo àwọn fídíò wa tẹ́ ẹ sì ń ṣíà ẹ̀ ẹ lè subscribe sí youtube channel wa láti rí àwọn ètò àti ṣe kọjá àtàwọn ètò à ń ṣe lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ètò yìí a ní mú nǹkan tí ò ní ṣe pẹ̀lú ìpẹ́ àti àyànmọ́ àwọn ènìyàn wá sórí ètò yìí àbórin tí ò ní láárí bàbá yẹwà ọ̀là ń gbé sáfẹ́fẹ́ èmi máa ń sọ ní gbogbo ìgbà ń tó bá wù kó máa là kọjá má jẹ́ kí là kọjá rẹ kó dí ògo rẹ lọ́wọ́ ìtàdé ni wáyé wá ràn ṣe láyé ni kó gbájúmọ́ ṣẹ́dẹ̀ ènìyàn ó ṣe gbogbo nǹkan láti jẹ́ pé kí ìrìnàjò èèyàn má ṣe é ṣe ìwọ fúnra rẹ ló múra rẹ gírí wípé adániwáyé ti rán mi wá iṣẹ́ tádàrínwáyé rán mi wá ṣe ni màá jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lónìí ní dojúkọ ogun ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú lónìí tí wọ́n ti lọ sínú sàárè wọn pẹ̀lú àìmọye ohun tó wà lọ́kàn wọn tó lè sọ síta tí wọn ò rẹ́ni bá sọ gẹ́gẹ́ bí mo ti sọ lórí ètò yìí a ó máa sọ̀rọ̀ nípa ojúṣe òbí sí ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí ni wọn rí ìtọ́jú tó tó látọwọ́ òbí ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí ni wọ́n ti mú orí ọmọ wọn tí wọ́n ti dàbọ̀ nànánú gbó ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí ni wọ́n ti ṣi ọmọ wọn lọ́nà ẹlòmíì wọn lè bọ́mọ rẹ̀ wí ṣé wọn àgbà sì máa ń sọ wípé ẹnìkan ṣoṣo ló ń bímọ igba èèyàn ló ń wò ọ̀rọ̀ yìí ò jẹ́ ọmọ bẹ́ẹ̀ mọ́ nígbà tá a wà yìí ẹlòmíì tẹ́ ẹ bá gbá bọ́mọ rẹ̀ wí inú abì ojúṣe àwa òbí ni láti rí wípé àwọn ọmọ wa a fi wọ́n sí ọ̀nà tó tọ́ ọ̀nà tó yẹ nípa ẹ̀sìn nípa ìwé àti ní gbogbo ohun tó yẹ láti ṣe ẹ jẹ́ ká gbé sókè díẹ̀ sí kí bàbá yẹ wá kẹ́ ẹ gbọ́ ọ̀kan tí wọ́n ní sọ ìránṣẹ́ ọlọ́run àlàyé ni wọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí ojú kì í tọjọ́ ojú ò ní tì yín ayé ò ní kọ̀ dí àìmọ́ṣe sí yín o ẹ ní jẹ̀yàyà ò ní jẹ yín lónìí a ó máa sọ̀rọ̀ nípa kí ni pàtàkì ìyá sí ọmọ ipa wo nìyá ń kó sí ọmọ ṣé ìyá ló níṣẹ́ tó jù láti tọ́ ọmọ ni àbí bàbá èyí lábàá sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ìyá jẹ́ ohun pàtàkì ìyá ṣe pàtàkì nínú ìrìnàjò ayé ọmọ ọ̀pọ̀ obìnrin lónìí wọn ò ní ohun kan pẹ̀lú ọkọ wọn láti bá ọmọ wí ojúṣe rẹ ni bí òbí pé kẹ́ ẹ bá ọmọ wí ní ohun kan àti ní ẹnu kan èyí lójúṣe àwa òbí
ona ni o si je ko mo le gbo sugbon to baba ti ri pe ohun eyin mejeji osokan bi ya se n gbe soke baba fa le bi baba se n gbe soke ni ya fa le omo oni gbo nkan te n wi eja po nkan po ka panu po ka jo bo mo wi ka to mo sona to to gbogbo eya bi omo te wo mi e ni sase dalu lori omo ori eto ye to wa na la wa o talk show lori the African Porter ilo tito la wa lori de South Africa eja ka sare lo sodo awon onigbowo wa ile ise kan wa to se pe ile ise yi pataki ni ni orile de South Africa yi awon na se taya won ta taya won ti taya moto yin o ba da won o ba yin se rimu ti o dabi tuntun H Bry loruko le ise na o wa ni Victoria North ile tura kan wa ni ilu Victoria o luli luli hotel ni mo nsoro re o wa laarin gbogbo ilu Victoria ile tura yi o je okan gbogi lara le tura lorile ede yi ati ninu sata ati ninu Victoria yi gbogbo eyi te worst time but abi te ti wa lorile ede South Africa te wa ninu Victoria e kan si won loni ibi itura wa ni be te ti le ri onje Nigeria je onje Nigeria iyan ni o amala ni o asaro ni o eba ni o ko so je Nigeria te fe te ni bambe luli luli hotel oludari le se na otuba femi jaye simi e de be kan si won loni lana mo soro nipa ajalu kan to nsele nilu Eko li adugbo Ibeju Lekki ah eyin eyan te ngbo wa e sanu wa e ba wa kes e ba ke gbajare lo gbajoba loni la gbo wi pe won gbalẹ lowo awon eyan won le wo jade wo wole won won si tun tale ifa awon eyan mi lowo lowo ba se nsoro yi won ti wo ile awon eyan ti won gbe nbe won si ntun ile yi ta fun awon elomiran ka biesi olohun emi o wa mo bi ta npa je lo o nitori pa fe lowo ina sa asin ri omo ni keji je afi ajo omo ni keji abe ijoba ipinle Eko labe olori ambode e sanu wa ba wa da soro yi e ma je ki ya yi je awon eyan yi gbe e ba wa da soro yi won ti ta awon eyan sita opo idile loni na wa lori titi tan nibi ti won su si mo e jowo akegbajare si yin e ba wa da soro yi oba ilu Eko e ba wa da soro yi asiwaju Bola Tinubu e ba wa da soro yi gbogbo eyin eyan wa te n gbo wa e ni fe itisukun omo laye e je ka gbori soke ke tu gbo si die ka to ba fi se lo lori eto yi oni yan se olobe se eyin te ba fe je eko ibinu a pada wa lola lori akantu eto yi ta ti soro nipa ojuse obi si omo lojo ola de ayeye odun kewa o iranse olorun alaye Samuel Olusegun Olusan akanse eto yo wa pelu lojo ola fun won eni daju pe e fi video yi ranse si ara ore ati ojulumo yin e je ka jo se ajose wa ni ko ni baje mo gba ladura pe ba se fi video iranse ibi oni baye adanwa yo ni wonu aye yin gbogbo to dabi oke soro ati la koja nnu aye yin to dabi wahala ti o je ke roro so to fun yin de paya korun o mu ko lona yin
a lo loni o a pada wa lola lagbara edumare eni ba ni a ma bo nikan lawo oni de ba le emi na ni omo yin ore yin ololufe yin oludare olusan omo olusu aguto samuel olusegun olusan ilu pictura la wa lori de south africa ni be latin dabi edu ta tin ro bi owe e ba wa soro e like wa lori facebook e share page yi hello subscribe si youtube channel wa emi na ni omo yin ore yin oludare olusan baba ye wa la mu wa fun yin loni e ja gbadu re laarin seju kan ka to ma lo baba wa ba mi gbe isoro aye mi olowo ba wa gberu wa o gbogbo isoro to nba yin leru ni jesu o fopin si eledua yo fopin si gbogbo isoro yin gbogbo okuta to ta di sodo yin eledua o mu o kuro lona yin gbogbo yin muslimi akiyi e ku ongbe emi yo re yi osu o a ma fe yi se lo loni awon ni lolo eja ti o de sale omi a lo loni a pada wa lola lagbare dubare o dabona.